tu veux bien aussi à tout mal là. À tout pas pour rien faire, tu offres moi. Nous bâtir ma dîner à Royi. Ni mourir avant quand tout ça d'un cancan lori. Mami wa kan tu vois blood et mes attis le corps mais. Allez bien aussi. Tu vois sort. Avant y a ma ouvre y a blogga. Bah y a cette ouvre si on da. Après cette ouvre si da. Non du tout mi. Avant blogga. Et comment faire durer un low on you, because avant long bien avant quelqu'un, tout pas mal c'est ça. Il ou et mamie ou à tout bien mais lolo allez bien au souci. T'as pas écouté bien c'est bon. Toi, quand tu bien là, le moment où programme dans, et nous au programme on a galé bébé. On les mange au programme mamie, mais quelque part quoi avant j'ai blogger, avant ou quoi quoi. On est là pour aller là, tu peux citer. Moi, je vous thank you very much. Non, non, je love vous voyez, blogger. On n'est pas allé bien au son. Tu vois ça? Mais on les a payé au ribé. Au ribé, tu dis payé. On a dit mon fils aussi. Mais au fils, là, tu es beaucoup allé bien au son. Et tu dis payé. Et quand il te parle, allé bien au son. À moi, il y a des mois, un courant. Rara to dupe se ma te ba ni janu ona kona te ma fi ra nu gba lo ma ma wa ti won ba so be o possible ka won eyan mo ni anfani lati ran won lowo ki won ni se bi o ti lo sojo atuma lari gbogbo evidence oro ta jo so gbogbo e na ni ma ma gbe jade pelu audio mo ri pe won ba BBC soro won de bi phone number won sile won ni ya ja won iyawo mi lo ti e wo pe ah je mo mo baba le bi osu bye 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 pe won mo so pe ati je ati mo le lase kese jo yan ale ni bi agun meji lale mo de pe won mo loruko mi ni atumala won ni se ko si o mo ni ko jo consent di account number won si won gbogbo e na le ma ri evidence wa audio la bin soro won de send here mo de send 20,000 naira si won e se sa Atima a produit ce film qui t'aimait fou à l'ami. La tama belle. Nous sommes contents de tous les chefs fous. Et chez moi, d'où est ça? Et chez vous? L'on a dame d'où est fouillon? L'on a dame au monde ici. Et chez God bless you, ça. God bless you, ma. Moi, ni où y'a ma télé. Evidence, wow. To report nous, la John Lou. Moi, ni bien 1.5 million. Moi, ni ok. Mais quoi, je prie. Moi, ni bot. Tani moli, ri. Et j'ai ma paix. Comme il paye, moi je m'en ai 1.5 million. Tu m'as affiché, moi je m'en ai payé. Oh, ta chimarie, la chimarie, la chimarie, c'est les millions, mais ben. Et tu les payes, mais le fond ma tête à direct, ma belle aussi à pata YouTube, mais. En fait, allez, rejoubez, on dit pas, mais bon, on va chez vous aussi. Comme il vous sent de mon béni à pata YouTube, dada. Alors, on fait quand on est mon bon, je suis en bas, mais pas de nuit. Je suis pour vous. Je suis en bas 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 pour vous. Je il y a un grand Il y a un problème.
awa na fe wa kin ti wa oke mi na wa le pe mi na ti fe ko wa ti pe ni ki dayan 20000 naira to ba ko se se fun yin lati find out ni pa mi mi ki dayan mo man like kin kan to lo yibo pe ni transparency amo 20000 yen kin kontain yan ba nse ki gbogbo eyan ri naira Sherry, ti e ba fun mi lowo fi sise yen bo le se leyin yin ma kan ni mo fe ke travel wa si Abeokuta ni hotel ta ba se busi awon artist ma wa awon actress wa ma wa ti gbogbo awon crew wa ton ma wa cameraman director light man makeup artist costumier ti gbogbo awon ma wa e ma wa eyin le farahan be ni pe eyin kan ba mu pa won je mo so ko ti pe e kan wa wo mi bi eyan mi mo se charity but charity ti mo so e ma fi because won mo pe nikan lo ko won yen le fun mi iru e mi ti ma fun 100000 o le lo won gba se ba nikan lo ko won yen le fi mi nkan kan be yen o le poem e wa e kan le joko e le se bi egbon mi e le se bi eni to je pe e kan wa se fajin ti o sha ni be ma se to pon mo mo da n to ma ko ko re o to ma wa te ma wa ni gba ta ba de pari ise yen pa e ni yin ko ni mo tun se ma gbe lo fun awon apata YouTube ijo ti ma mu lo fun apata YouTube mo le ni ka jo de be to ba de je Yoruba wood mo fe fun ma ni e je ka jo de be ta ba ba mi de be gbogbo agreement ta ba se laarin ma ta won yen emi a gbe wa fun yin video yen account number ta ma lo to wo mama de si mo le ni account number ti ti yin sile to wo mama wo se eni to wa fun at least emi na ba lo wo awon views so no wo view mi mama mo pe ati mi ye ba eyan ta ti ni 100 yen o ti ni ye to je because ki n analyze kini fun yin o dabi ni si ti awon ba ta fim yen ₦100 mo wo mo ile se apeju o to ba ta fim yen ₦100 kalenda kan ti download re ni si won gba ₦100 ₦70 ni ti wa nbe ₦70 awon na ni ₦30 ori e awa ma wa lo wo ko n soja oko ko nigba ta ba ti fi sibe awa ma lo wo view yen báwo ló ṣe ń lọ sí pẹ̀lú àdúrà pẹ̀lú gbogbo ẹ̀ tó jẹ́rẹ̀ pé mi ò ṣiṣẹ́ ẹ lọ́wọ́ àwọn iṣẹ́ mi ẹ lọ́wọ́ fíìmù kan jẹ́ àlùbáríkà wà lápàtà YouTube ẹ lọ́wọ́ fíìmù kan wà oúnjẹ pamọ́ fáwọn èèyàn mọ̀ mí gan tó bá jẹ́ báwo ni ṣe wá sọ̀rọ̀ kan máa assist mi náà ṣe dìde mọ́ mi ni kán ṣe oore yẹn màá ti ní mútọ̀ nínú àwọn àti gbé mútọ̀ fún mi ṣáàpẹ́ alébi oṣù ó yẹ gba ilé yẹn ṣì máa lọ lò náà bọ́ gbogbo nǹkan yọ lọ́rùn gẹ́gẹ́ bí àdúrà tẹ ṣe pé kò sí nǹkan tó lọ́rùn ìlú ṣe tó mi ò lè da yín ó mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kò díẹ̀ káàtó láàrin wọn ṣe jẹ́ nìyẹn ẹ ṣe. ká ní èèyàn tó pọ́pùlà. gbé àti lọ wo náà àkáǹtì yẹn pé àwọn ti sẹ́ndì 100,000 naira àwọn ẹlòmíì náà wọ́n dẹ̀ tún sẹ́ndì owó gbogbo tá a sáré gbà ẹ lọ wo fíìmù kan wà oúnjẹ máa mọ kọ́ èèyàn mọ̀ mí gan tó bá jẹ́ báwọn èèyàn ṣe wá sọ̀rọ̀ kan máa assist mi náà ṣe dìde mọ́ mi ni tán ṣe oore yẹn màá ti ní mútọ̀ nínú ẹ̀ka láti gbé mútọ̀ fún mi ṣáàpẹ́ alébi oṣù ó yẹ gba ilé yẹn ṣì máa lọ lò náà bọ́ gbogbo nǹkan yọ lọ́rùn gẹ́gẹ́ bí àdúrà tẹ ṣe pé kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe so mi ò lè da yín ó mi ò dẹ̀ lè ṣe nǹkan tí ó máa kù díẹ̀ káàtó láàrin yẹn ṣe jẹ́ nìyẹn ẹ ṣe. ká ní èèyàn tó pọ́pùlà gan tó jẹ́ pé ìyẹn lè pè kí ẹ lè fi ọ̀rọ̀ yẹn kan lọ́rùn tó dẹ̀ máa gbàgbọ́ bí ká máa sọ̀rọ̀ kọ́lá olóòtú bí àwọn èèyàn bẹ́ẹ̀ ẹgbẹ́ èèyàn máa rí wájú gbà ẹni ti fi mí lọ́kàn balẹ̀ lórí ẹni jẹ̀gọ́ àyè jẹ̀gọ́ àyè jẹ̀gọ́ àyè ẹ̀mọ̀ tó jẹ́ pọ́pùlà ẹ̀pọ̀ lè fìyàn lọ́kàn balẹ̀ lóyún pé bó wọn tọ́nà dẹ́ máa fọwọ́ sí tẹ́ńtà mi ò mọ̀ bóyá ẹ̀mẹ́ nìkan tó ń pè ní fásunlé
te ba me ni ton pe ni fasun le presenter to lo nko ni o mo mo boye mo presenter ko wa won pe ni bebe mo gege bi awon yan se so le ta awon kan ta gbo la ni o se ni on lo fa e ma gbe lo sa o mo pe won awon yan pe fo ni mo je pe Oro ten so yen. To ba je ojo baba lala le fe wa ko ma gbe yin gogo gba. Eyan. To ba je je ojo agbala gebe. Gebe le fe lo pe. Mi o leyan ori le mi na o. Pe won send sori comment to ka ta je pe. Oun nikan lo gbo. Oya won lenu ba se ri. Oun nikan lo de da. Ale lo do baba lala pe tori pe o tun bo wa soto awon. Awon yen tin. Sugar we yan. Olowo won pe e ma ba lade o pa de o ni janu o. Bi awon blog da ti to ba je ni pe. Send sori de ni. Se ma awon yen wan complete. Governor mi. Won se kuku duro. Et lui m'a fait un plaisir. Le programme est comme un peu de temps. Il m'a fait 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 un peu de temps. Il m'a Et là, c'est tout bel ou miwa. On va aller avec vous boire papa pour les impôts. Pour les impôts. Et bien, quand je suis mon con, tu vas parler de domaine de sa tête. Je suis un peu plus de temps. Et puis, tu vas bien au popo. Et Marie, pas de la guerre, donc on chète un petit peu. On chien concon, Camon, on chien concon, Casmati, on chien concon. On chien papa, on va pas bien au miwa. Où est le tour? Et vous parlez de tenir ti assis, tant que vous n'avez pas de l'homme. Et vous parlez de la lutte. Non, le balade, je suis fort. Non, vous pouvez lister ce que vous avez dit. Merci et God bless you. Je vous ai dit, allez bien au sou. Et je vous ai dit, si vous avez dit, et ni to ba ni dianu ko si nkan ti ko le so e seun eni sa e seun dupe anu amo bi a se so e seun dupe o gogo di si ti le lo wa ni fe yin o ba mi ki omo mi no da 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 ni mo se dele oye ko mi ni mo ye sara mi se wa le mo ni ki ba yin soro tori mi je o lata aro ti mo fi dodo yin ngba ti won de mo mo ma je un pe ki wa nu awe ti ma fi wa pa de ti account yen sile ti won fe ma ni di life yen number 1 awon te se mo se do yin lata aro mo se ma lo si mo de gba yin to ma fi dele oye ko ko mi ni lo gi ni wa oke kan to le ri ti pe ni dele Ah, Michel Wallet, c'est un peu plus de temps. Je suis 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 un peu plus de temps. Je la wari ninu awon ti won go program awon pe o wa je atuma la lo se ni 20000 ah be se soro yen mo kan ri ko de mo afi oda ipa eni de mo ri o bo ye ka de se to sa nu e ni mo de fi won ta fi wa se di se opa se le wa na na ti e fe wa ki wa na de ni ki won wa se de ton fi fun ni 200000 ijo se wa ye de mi na to fun ni owo moto 20000 lowo mi fun ara ni mo to fun won ni owo mi ko to ni wi pe ah gba ta won kan wa gbo program yen na ni a won se gbe won wa boya ti an ba wa soro boya won yan le help won sugbon gege bi imura won lojo yen awon yan a guest won sugbon dupe lodo olodun du gogo e lo pe awon kan ti an fun won esekese la won daju wa se de si won sugbon gogo oro ti won wa so ti won ba soro yen won ni oro dido lo yo obi jade ti won ba soro yen o se se ki awon yan to fe ran won lowo apa won to fe gbe won papa o se se ki won ma gbe won o lo fi je pe won soro didun a o le blame won gogo e lo du pe eni to wa fe sanu won o le sanu won tori pe o need iranlowo gidi gan won de gbadura pe iranlowo olohun ni ti wa sile a de dupe lowo awon ti won gbe na nitori pe won ni teji oba gboye kini oki baje awon eni yen na lo je ka wa mi omo bi pe awa ninu okoko kan bi o le si so fun wa ko je nkan to ba wa ninu tori pe
mo pe normal ti nkan ba nlo on ni olorun abe ti didi eya kan na lo ma gbe te ya ma fi gbo pe ah nkan ba isele adupe lowo yin gbogbo awon mi to gbe pe olorun to bo mo ran wa lowo gbogbo wa na ise owo wa oni baje ina lowo olorun de ni dagbe fa gbogbo wa ta ba fe ran baba lebi osun lowo ani pe won need ran lowo olorun de mo ran ran lowo sinu aye wa ojo oni ti wa oro ori bi mo se so o gbogbo awon bi won se jo soro o na ni ati gbe sori kini e te pe gbogbo ama ma ri gbogbo oro yen bo se nlo lotun ati losi awo ki gbowo sariti lowo eyan ta ba fe ran yan lowo nkan ta wa ni la mo fi ran eyan lowo ade dupe lodo lo pe olorun gba fun wa lati gba ta tin se oju oti wa oju oni teyin na loruko jesu oro na ni won ti so gebe a se so awa lati gba won je lati against won won ni di won ni di anu eni kan to ba de ni di anu olori kan ni to ba soro mi teyan kan ba wa to soro mi laida lodo re to ba ya asoro ti e na laida fun elomi side baba wo supa loko o noma bi won ba so bawo ni awon eyan se ni ran lowo bo kan ye ki won fi ogbon so ko se bi o se lo niyan ko se tori na adupe lowo yin gbogbo evidence na le tin ri ti won so eri pa se play audio yen gbogbo receipt ti gbogbo everything oro dupe o enikeni ti o ba mo wa ari pe mi ati awon mi a mo se sariti gan ninu nkan ti olorun to fun wa ko se sariti pe e mu wo wa o e ran e da wo lagbaja e ran o e mo yen lomi to wa lo fe surprise am emo lomi to e po fe ra rin se pe pa ra fun ta mo ra fun ma ka ni da ti pe sori kini intermali ta ba gbe yen olorun fe ni olorun fe ni eni yan pe emo yen mi lomi to le lo kan mi e ta mo se to je pe a ki gbe be lomi wa ta ba se ani e gbe mi e lomi kan to se ani e gbe mi e wo ru awon ilere ti mo bulo an baba ogogo ojoge egbe mi awon kan wa ti mo bulo leyin ona ti an wa ti an ko nidi elomi a kan ni kakan se bi eni pe won a se re lojo amo ya won olori pe elomi a ni egbe mi tori na adupe lowo gbogbo eyin blogger pasale mommy wa to gbe wa thank you tori pe eyin le je ka gbo ohun ti o nlo bi o je be a o ni gbo bi oro se ri ni ko ri be o a mi je a nje wo lowo agegun elegun toro wa ninu bibeli pe iwo ko gbodo je ilagun oni lagun kaye mo ba gaje kaye mo ba je ilagun si e na olu ayoran wa lowo e ti pupo mommy wa mo do fori bale fun yin lekan si yen blogger yen gangan pe se o fi se o te je bo ba ti gbogbo yin fans won te wo won ti e de nawo si wa god bless you in Jesus name amen tori na bi o se ri niyan mi agun ba won kan ti mo so mo salaye eri pe mo fa won receipt kan na on nibe owo ta won yen da fun won ti mo fun won o na niyan eri pe oruko won na adededi adebio alebiosu oruko won ni o wa nbe gege bi won se soro yen ko ti pe ori be mo send owo won si won ni bi ojo kijo gede gba ti ni oro bank yen ti wa okay mo send e si won bi a se so lodo agbala gebe pe owo moto la kan fa won o ti o mo fun lo moto ya won de to fun lo moto ka to wa send owo yen ti won receipt na le ri gege mi o se wa so ni o so ni so pe lati ba won je pe boya ki won le mo bi iranlowo nigba ti ba te yan ba ri iranlowo o si kan ti o si kan ti eyin o le o si kan teyin o le so won so pe bi pe boya oro tutu lo mo bi jade ati pe boya kawon yan mo mo ru pe boya awon ti lo sodo lagbajari awon ti lo ti tameduri boya yen ni bi so be ege mi mo se so ni jo yen imura won ni o fa tawon yen o fi le fun olowo gidi number 1 ni ka ni won wo wa number 2 o so pe won lese bo won lo cream o bo ara bibo yen han se mo be a se se program yen awon yen bere si bu won wi pe ah se eni tawon fe ran lowo ni eleyi o to won ni se mo mi sa n do bale ninu program yen ba to send program yen na si mo sa n do bale pe ki won jo pe ki won mo je ka wo yen pe ku se eni ti o le si se pe ko sa awon lo ori yen mo dupe lo mo yin won ko won send e si wa awa o ni mo pe won so so ku so tori gba je lo sodo agbala gebe emi o lanfani ati wo oluwayo gbadu agbo wa te ba wo awon ti mo fun lowo na ojoge anko se mo mo je pe ba mo ba won yen wa mo kan dasi won
gẹgẹ bi eyan kan to je colleague won to ba ti so re eyan kan fun pe baba ma ni ko wa ta ba de dide se ka video yin elmiya ni video elmiya ni won fe video tori na mo ki gbogbo yin olu ayo ran lowo adu aya gbalu ko Jesus ese gan.